Àtótó arére, àtótó arére, àtótó arére o, Àjàní mo dé o, Azeez. Èmi Àjàní láìsí tí ń jọ máa yí lára. Èmi ọmọ àgùnbẹ́ omi ilẹ̀ òbí. Èmi ọmọ aráwọ̀dù, èmi ọmọ àgbọ̀nwọ́ bí ẹni pọ́n mi ọmọ àpálẹ̀ dóye. Àjàní mo dé o, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi àgùnbẹ́lẹ̀ omi ilẹ̀ òbí. Máa fọ́rùn yàn mí láyé gbogbo wa la kújọ ń lọ bẹ́ẹ̀. Òrùlé fi gbogbo ara yóò rún lẹ́sẹ̀. Mo díẹ̀ wá kan fìdílé o, abẹ́ ti fìdílé nǹkan. Ẹ rí àrọ́bá mo tún gbédé lónìí. Ṣé dáadáa mo bá gbogbo yín náà? Dáadáa ni ẹ rí ẹ pé kí mo mú wá. Ìtàn olórin kan ni tí ń bẹ nínú ìlú. Olórin ńlá gidi ni gbogbo ìlú mọ̀, wọ́n fẹ́ràn ẹ̀. Olórin yìí máa ń kọrin ọpọlọ. Bó ṣe ń kọrin ọpọlọ ló máa ń forin ṣe wàásù fún gbogbo aráàlú, ló máa ń fi fún wọn mọ̀ràn. Olórin yìí tó bá kọ́kọ́ débi tó ti fẹ́ ṣeré, ẹ pé báwo ní ṣe máa ń kọ́. A sọ pé ayé ẹgbà mi mo tún dé o, ayé ẹgbà mi mo tún dé o, mo forin gbà yàn nímọ̀ràn o. Ayé ẹgbà mi mo tún dé, ayé ẹgbà mi mo tún dé o, mo forin gbà yàn nímọ̀ràn o. Ayé ẹgbà mi mo tún dé, ayé ẹgbà mi mo tún dé o, máa forin gbà yàn nímọ̀ràn o. Ayé ẹgbà mi mo tún dé, ayé ẹgbà mi mo tún dé o, mo forin gbà yàn nímọ̀ràn o. Bó bá ṣe ń kọrin yìí ló máa fún oníkálukú nímọ̀ràn tiẹ̀, àti ibẹ̀ gbogbo èèyàn máa yí padà. Ó wá dolókìkí tí gbogbo ìlú mọ̀ tọ́mọ káàkiri àgbáyé. Ìlú tó wá tóbi jù nílùú, wọ́n wá pé kó wá ṣeré fún wọn. Ọba ìlú ló pè é, ó wá débẹ̀, ó tún kẹnu borin ló ń sọ pé ayé ẹgbà mi mo tún dé, ayé ẹgbà mi mo tún dé o, máa forin gbà yàn nímọ̀ràn o. Ayé ẹgbà mi mo tún dé, ayé ẹgbà mi mo tún dé o, máa forin gbà yàn nímọ̀ràn o. Máa forin gbà yàn nímọ̀ràn o, máa forin gbà yàn nímọ̀ràn o. Ayé ẹgbà mi mo tún dé, ayé ẹgbà mi mo tún dé o, máa forin gbà yàn nímọ̀ràn o. Ọmọdé pẹ̀lú alàgbà máa forin gbà wọ́n nímọ̀ràn, máa forin gbà wọ́n nímọ̀ràn o. Ayé ẹgbà mi mo tún dé, ayé ẹgbà mi mo tún dé o, máa forin gbà yàn nímọ̀ràn o. Ọba ìlú ìjòyè ìlú baálẹ̀ ìlú máa forin gbà wọ́n nímọ̀ràn o. Ayé ẹgbà mi mo tún dé, ayé ẹgbà mi mo tún dé o, máa forin gbà yàn nímọ̀ràn o. Ló bá ṣe yẹ ohun títí ló forin gba gbogbo aráàlú mọ̀ràn. Ó wá forin gba odidi ọba mọ̀ràn. Ayọ̀bá wá fẹ́ràn ẹ̀ débi wípé ó wá pè é, ó pè é sí kọ̀rọ̀, ó lárákùnrin dákun wá fẹ́ mi. Ẹ pé lárákùnrin bá ní bó láti ṣe, bó láti gbọ́, bó wọn lórin lásán lásán, alágbe lásán lásán, òun á máa fẹ́ Ayọ̀bá. Ayọ̀bá wá jẹ́ kó yé ń pé kó má fòyà, kó má bẹ̀rù. Ó láwọn táwọn ń bẹ láàfin ọba, obìnrin mẹ́wàá lọ́ba fẹ́. Tọ́ba ti súnmọ́ òun gbẹ̀yìn, ó ti ń tọ́dún 6. Ẹ rí i pé kínní yóò kò dáa ní lárákùnrin ló bá gbà, ló máa ń bá ọba ṣeré lọ, ló ń fẹ́nu Ayọ̀bá, ló ń gbà fún lọ́tún, ló ń gbà fún lósì. Ẹ wá pé kí ló ṣẹlẹ̀ lárákùnrin yìí? Ẹ mọ̀ pé ẹni tó bá ti ń bá Ayọ̀bá sùn, bó jẹ́ Ayọ̀bá kọ́ba tó bá ti ń bá sùn, kò sí bó ṣe lè lọ́wọ́ kó ṣe lè mókè láyé, wọ́n máa relẹ̀ ni. Ó wá di ẹni ilẹ̀ ńlẹ̀ tí ò sí nǹkan kan mọ́ lọ́wọ́ rẹ̀. Ayé ò fẹ́ gbọ́ ohun tó ń kọ mọ́, ayé ò fẹ́ mọ ohun tó ń kọ mọ́.
ẹ jọ̀wọ́ ẹ̀yin ọkùnrin ni mo rí bá wí ó ń ṣìnà ó ń nàbì ẹ dákun ẹ máa ṣe sùúrù bẹ́ńbélé o ẹ dákun ẹ máa ṣe sùúrù bẹ́ńbélé Àjàní gbogbo yín ni mò ń sọ fún abẹ́ gbọ́ àtẹ̀yìn obìnrin olójú kòkòrò lójú kò mú un lọ ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ ṣe sùúrù bẹ́ńbélé o Àjàní mo sọ bẹ́ẹ̀ mi ò kú yọ wí eléṣẹ́ Ajíbọ̀rọ̀ ẹdúró náà oríkì wo lẹ́fẹ́ jẹ́ nkì ẹ dákun ẹgbẹ́ ohun tó wí ní abẹ́ gbọ́ wọ́n ní lọlé nílé Àjàlájẹ́ ọmọkọlógún ó máa lè Akíntọ́lá ọkọ̀ fàdé ẹ̀ra Àjàlájẹ́ ọmọkọlógún ó máa lè Ògbómọ̀ṣọ́ ọmọ Ògbómọjúgun gbogbo ẹ̀yin ọmọ bàrùbá ọmọ jólùjà ń pẹ́ Ògbómọ̀ṣọ́ ibi tó ti ń jọkà tó ti ń jiyàn kọ́ tó mú kan yangan ọmọ bàrùbá ọmọ jólùjápẹ́ ìbàrùbá ọmọ jólùpin ìbàrùbá ọmọ jólùpààyàn ìyá bàrùkù ìbàrùbá sọ pé òun mẹ́kún sun bàbá bàrùkù ìbàrùbá lòun mẹ́kún sun kókó gbẹ̀gìrì ó fọ́ létí ṣeńṣele nìbàrùbá sunkún àsun ìdákẹ́ láyàn kú ọmọ aṣọdẹ nígbé erin ìbàrùbá ọmọ jólùpẹ̀rin ìbàrùbá ọmọ jólùpààyàn táyàn kú ni wọ́n jẹ́ ẹ máa pé Àjàní mo tún padà sórí yẹn mo pé ayé ẹgbà mi mo tún jẹ́ ayé ẹgbà mi mo tún lé o mo forí gbàyàn nímọ̀ràn. ayé ẹgbà mi mo tún dé ayé ẹgbà mi mo tún dé o máa forí gbàyàn nímọ̀ràn. ayé ẹgbà mi mo tún dé ayé ẹgbà mi mo tún dé o máa forí gbàyàn nímọ̀ràn. ayé ẹgbà mi mo tún dé ayé ẹgbà mi mo tún dé o mo forí gbàyàn nímọ̀ràn. Àjàní mo mi rèlé bàbá mi sí Ajíbọ̀rọ̀ ikú ẹ̀yàn ọmọdé wúyọ kọ lẹ́nu àlàkí Ajíbọ̀rọ̀ bá gbàjà òkòdó mi nílẹ̀ mi ò bá tẹ níwájú ìṣọlá mo bá wá jorí ẹ nílò kò pẹ́ẹ́pẹ́ Ajíbọ̀rọ̀ ọba gbàjà páyé ẹgbà mi mo tún ayé ẹgbà mi mo tún ṣe ọmọ forí gbàyàn nímọ̀. ayé ẹgbà mi mo tún dé ayé ẹgbà mi mo tún dé ọmọ forí gbàyàn nímọ̀. màmá relé ìyá mi Àjàní Fàdílátù ègùn tó ní kùtì lónìí ìjára bàbá wọn lónìí ìwé òkú tọ̀nù ègùn wọn á fi kẹ̀kẹ́ wọn lẹ́kẹ̀ falẹ̀ èmi ti gbẹ́gun gbélé mi ò gbọ́dọ̀ pé tọ́yìn lórúkọ àṣẹ tọ́yìn nìyá ègùn tọ́yìn nìyá gánjẹ́ Báríọlá ni wọ́n mú ní òye páyé ẹgbà mi mo tún dé o ayé ẹgbà mi mo tún dé o máa forí gbàyàn nímọ̀.